Bazooka mi gbàgbà òní o. Alágbára ló máa jẹ méjì o. Èmi ni mo poison drink wọn. Àǹtí, ṣẹ́kọ̀ sí. Ẹni kò lè sá, ó sá. Ẹni kò sọ tọwọ́ ẹ̀ sílẹ̀, ó sọ sílẹ̀. Kí lẹ tún fẹ́ kó ṣe? Àìsíkì gbogbo àwọn ọ̀rẹ́ tí mo ní pátá kó bẹ̀rẹ̀ sí ní kẹ́sì. Ọkọ̀ orúkọ Jésù kò lè rọ́gọ́ mi náà. Kí n mú ọ̀rẹ́ 1, máa mú ọ̀rẹ́ 2, ọ̀rẹ́ 3, kí n gbórí ìyá kí n ta ká sọ́mọ. Tí wọ́n bá bí ẹ̀dá, by next week, kò máa sọ̀rọ̀ sukú ọmọ yẹn. Ó kúkú ti pẹ́ tó ti ń ṣe. Kò ní ṣe mí mọ́. Ṣé tí mo bá gbọ́ ó pé ọkùnrin kọ̀ọ̀kan ní ayé ó bẹ̀rẹ̀ lájọṣepọ̀, mi ò tí ì rí yàrá ìyá ẹni tó lè bẹ̀rẹ̀ nínú ìlú foríjì ẹ̀. Ṣùgbọ́n tó bá ń parọ́ tó ń lọ́kọ̀lọ́kọ̀, gbogbo àwọn èèyàn á gbàdúrà sí i. Ọlọ́run á lè gbọ́ Yọ̀mádé ó tún ṣọ́ọ̀gùn. Mo sún bóyá òun àti ṣoríire wa ó máa lágbára gan-an. Ibo ni o sùn ní àná. He's cool, calm, collected. The way he talks, the way he walks, carry smile. When he touches me like this, especially when we're on the bed. One beer from one hotel to the other. Different hotels, one beer. Different houses, ni wọ́n ti láì mọ́lẹ̀ wọ́n ti ṣe báṣubà. Wọ́n ní bẹ́ẹ̀ bá ṣe rìn náà ń kọ̀yàn. Wọ́n wọ orí ìtọ́jú kò sẹ́gbẹ̀ẹ́ yìí. Ẹ̀jọ̀ sóòrù mú ló ṣe bọ́ sí òwò báyìí. Mo mọ bí life mi ṣe rí kó tó di pé mo pàdé ẹ̀ tán báyìí, everything ó turn the other way. I love you, Angel, but I love you. Mo like dollars. Mo like it. Especially kò wá jẹ́ dọ́là tó tọwọ́ mi jáde. Yeah, so that ma ti ship wallet mi báyìí kí n kàn rí. Kò sí èèyàn kankan tó lè mọ àṣírí mi. Àfi nǹkan tí bá fẹ́ kí èèyàn mọ̀ nìkan ni.